Hi everyone, welcome to my channel. Kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀. Ìdí tí ò fi sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀ ni pé kí kìrìsìtẹ́nì ó tó dáyé, ẹ̀sìn àbáláyé ni àwọn baba ńlá wa ń ṣe tá ń pè ní ìṣẹ̀ṣe. Kí kìrìsìtẹ́nì ó tó dáyé, kí ẹ̀sìn mùsùlùmí tá ń pè ní ìmọ̀le ó tó dáyé, ẹ̀sìn àbáláyé tá ń pè ní ìṣẹ̀ṣe òun ni àwọn baba ńlá wa ń ṣe, tí ó dẹ̀ ń tùbà tí ó dẹ̀ ń tùṣẹ́ fún wọn. Ìgbà yẹn ni ayé ń rójú tó ń tùbà tí ó ń tùṣẹ́. Kò ní sí pé olórí orílẹ̀-èdè tàbí gọ́fúnà kan òun ló ń fi ọba jẹ. Ifá ni á yan ọba, Ifá ní yan ìpín fún yàn ní ayé àwọn baba ńlá wa. Òun ni ìlú fi ń rójú tí ó kì í fi sógun, tí ó kì í fi sọ̀tẹ̀. Ìgbà tó di pé àlò ìlànà Ifá yìí mọ́, tó di pé ọ̀làjú ló bí kìrìsìtẹ́nì àti àwọn ẹ̀sìn wọ̀nyí. Kò sí ẹ̀sìn téèyàn lè máa ṣe tó sọ pé kéèyàn má ṣe ìṣẹ̀ṣe. Kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀ láti máa ṣe ìṣẹ̀ṣe. Kéèyàn ayé èèyàn lè rójú, kó lè tùbà, kó lè tùṣẹ́ ni èèyàn fi ṣe ìṣẹ̀ṣe. Ẹ ṣé, Ifá Ọ̀rúnmìlà kò kì í ṣe gbogbo èèyàn ló lè kọ. Kí nìdí? Torí gbogbo wa ò lè gbé eégún. Tí gbogbo wa bá gbé egúngún òrìṣà kan náà ni. Gbogbo wa ò lè kọ́ Ifá. Tí gbogbo wa bá kọ́ Ifá, ta ló fẹ́ mọ kéèpà? Ká pé gbogbo wa gbé egúngún, ta ló fẹ́ mọ ó tẹ̀lé egúngún lẹ́yìn? Ta ló fẹ́ mọ kéèpà lẹ́yìn egúngún? Kò ṣeé ṣe, gbogbo wa ò lè kọ́ Ifá, gbogbo wa ò dẹ̀ lè gbé egúngún. Kò possible kó jẹ́ pé gbogbo èèyàn náà ni ó ṣe Ifá. Tí gbogbo wa bá ti ṣe Ifá, kò ní sí atọ́nà mọ́, kò ní sí olùrànlọ́wọ́, gbogbo wa ò lè ṣẹ́fá. Gbogbo wa ò lè ṣẹ́fá. Ẹ ṣé, àǹfààní tó wà níbi pé ká ṣe Ifá, ní Ifá ọ̀sán méje òru méje, torí àwa tí à ń fi òdodo ṣe àwọ́pọ̀. Tí èèyàn bá fẹ́ ṣe Ifá tó fẹ́ kí Ifá náà kó yanrantí, ó gbọ́dọ̀ ṣe ọ̀sán méje òru méje. Àǹfààní tó wà níbi pé ká ṣe Ifá, àǹfààní pọ̀, torí pé Ifá ọ̀hún làwa ń jẹ. Ifá yàtọ̀ sí pé tí èèyàn bá ní Ifá, Ifá wà gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fún ààbò, fún ìgbéga, fún ìlọsíwájú, fún àjàǹgbara ara èèyàn pẹ̀lú ọmọ, lórí ààbò, lórí ẹbí, lórí ará. Òun ni Ifá wà fún. Ká sọ pé èèyàn ṣe Ifá tí kò mọ̀ ọ́n dá, tó kàn ṣe Ifá tó kàn wọ gbódù lásán, tí ó bá ń bọ Ifá yìí ní òtítọ́ àti òdodo, gbogbo nǹkan ní rẹ̀ ayé ò ní fọwọ́ bàjẹ́ kan, torí pé ibẹ̀ ni oṣó àti àjẹ́ ti ń jẹ. Ibẹ̀ lọkùnrin àtobìnrin ti ń jẹ. Ibi tí ayé bá dẹ̀ ti ń jẹ, dandan ni ká máa fi ojú rere wo bẹ̀, dandan ni ká máa yọ́nú sí ẹni náà, ká dẹ̀ máa yọ̀ǹda fún àwọn àǹfààní tó wà níbi Ifá. Ẹni tí ayé bá dẹ̀ yọ́nú sí, tí wọ́n bá yọ̀ǹda fún, wọn à ní fọwọ́ bàjẹ́ kan nǹkan ní rẹ̀. Àwọn àǹfààní tó wà níbi ká ṣe Ifá Ọ̀rúnmìlà nìyí. Ẹ ṣé, ẹni tí ó bá fẹ́ ṣe Ifá, Ifá jẹ́ nǹkan tó rọrùn púpọ̀. Kí Ọlọ́run kó bùkún gbogbo wa. Ẹnu orí ní gbé aláwo oré ko ni. Tí Ọlọ́run bá ti pé kó bá babaláwo oré pàdé, babaláwo oré tí ó bá pàdé á lè fún ní ìlànà tí a gbà. Ìlànà tí a máa gbà láti pé kéèyàn lè ṣe Ifá ni pé kéèyàn kó lọ sí iwájú ọ̀dọ̀ babaláwo tó bá mọ dídá Ifá, tó dẹ̀ mọ rírú ẹbọ, tó mọ dídá Ifá, tó dẹ̀ mọ tútù rẹ̀. A lè sọ fún ẹni náà pé
ẹni tó fẹ́ ṣẹ́ ifá ó gbọ́dọ̀ kọ orúkọ babaláwo tó mọ̀ ọ́n dá tó mọ̀ ọ́n rú tó mẹ́ta. Nínú àwọn babaláwo tí a dá ifá tí a kọ orúkọ wọn wọ̀nyí, òun ni ifá ti yàn fún pé ẹni tí ó yẹ kó kó ifá fún ẹni tí a rọ̀ ní lọ́rùn. A gbọ́dọ̀ kọ́kọ́ wá ìdí pé ta ni a kó ifá fún mi tí a rọ̀ mí lọ́rùn. Àwọn ìdí ó jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ nínú nǹkan tí a gbọ́dọ̀ ṣe níbi kó tó di pé a fẹ́ ṣẹ́ ifá, a fẹ́ wọ gbódù. Nǹkan àkọ́kọ́ nìyí. Tí a bá ti wá mọ babaláwo tí a kó fá fún nìyí, ìjọ náà ni a wá pé kó kó ọtí, kó mú ọtí, èyí ọtí sinapu àti obì, pé kí babaláwo rẹ̀ yìí kó lọ sọ́dọ̀ ẹni tó jẹ́ babaláwo yìí, pé kẹ́nìyàn ó fi ṣàdúà fún. Ìgbà tí babaláwo yìí bá wá ṣàdúà fún, a wá ṣàdúà fún pé àṣírí rẹ̀ á bò. Níbi bíbò àṣírí yìí ẹni a ti wá owó àṣírí rẹ̀ á bò tí a fi ní owó lọ́wọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ míì ní àgbẹ́kẹ̀lé pé òun ti gbẹ́kẹ̀lé owó tó ń fẹ́ fi ṣẹ́ ifá yìí, ìgbà tí ó bá fi dá ọjọ́ sọ́nà àlùbá ti bá owó náà. Ni àwọn ìlànà wọ̀nyí wà fún láti pé kí babaláwo ẹni yìí kó kọ́kọ́ súre fún. Nígbà tí babaláwo yìí bá ti súre fún, èyí já sí pé ó ti wọlé awo. Ẹ̀yàn ò dẹ̀ kí wọlé Ọ̀rúnmìlà kó pòṣé lẹ́yìn tí ó bá ń fi òtítọ́ pẹ̀lú inú kan ṣe. Láti ibẹ̀, ìjọ tí a bá fẹ́ wọ ilé ifá, ìjọ náà ni a máa ń tu ikin ifá. Tí a bá ti tu ikin ifá wọ̀nyí, a tu ikin ifá wá, a já ewé torí wékowé ju ewé wọ̀nyí òun là máa fi ń wẹ ifá. Dandan ni ká kọ́kọ́ gbo ewé, a dá ifá, a wo ẹni tí a gbo ewé náà, tí a gbo ewé tí a fẹ́ fi dá ifá yìí. Jẹ́ lágbájá, ó gbọ́dọ̀ jẹ́ ọkùnrin kan, obìnrin kan. Òun ni ó máa wẹ ifá yìí fún lẹ́yìn ìgbà tí a ti gbo ewé tán. A máa dá ifá àwọn tó máa gbo ewé ni. A máa dá ifá ẹni tó máa gbo ikin ifá yìí fún ẹni yẹn ni. Dídá ifá òun la máa fi mọ àwọn ìlànà wọ̀nyí. Bákan náà, ibi tí a máa la ọ̀nà gbódù sí, ọ̀nà gbódù tí a ti máa gbé ifá lọ sí gbódù fún ẹni, a máa dá ifá ibi tí a máa ṣe gbódù ifá ẹni náà sí ni, tí igbódù náà tọ́nà rẹ̀ ó fi là. Bákan náà, a máa dá ifá ẹni tí ó jẹ́ akọ́nilọ́gbọ́n èjìgbọ̀nà. Nígbà tí a ti yan babaláwo, àwọn ìlànà wọ̀nyí òun la máa ń lò láti jẹ́ pé ẹni tí a fẹ́ kó ifá fún, pé kó lè tùbà, kó lè bá a túṣẹ́ fún. Bí a ṣe máa ń ṣe ọ̀rọ̀ ifá nìwọ̀nyí, tí fi tùbà, tí fi túṣẹ́. Ẹ jọ̀ọ́, àwọn ọlọ́pàá ní èjìgbọ̀nà. Èjìgbọ̀nà ó wà gẹ́gẹ́ bíi pé nígbà tí babaláwo bá wà, a ti sọ pé ẹni tí ifá ẹnìkan mú tí yóò kó ifá fún ẹnìkan, ẹlòmíràn tún gbọ́dọ̀ wà tí èjìgbọ̀nà la fi ní àṣẹ ní ti olúwo, tùfẹ́ ní ti èjìgbọ̀nà. Èjìgbọ̀nà yìí wà gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ fún babaláwo ni. Bákan náà, a tún ní akọ́nilọ́gbọ́n. Ẹni tí ó fẹ́ gba ifá yìí, òní ó máa sọ fún pé bọ́ọ̀sì ṣe ní, ìyẹn là ń pè ní akọ́nilọ́gbọ́n. Àwọn ìlànà wọ̀nyí. Bákan náà, a máa ní ìyá ifá. Ìyá ifá yìí òní ó ru ifá yìí lọ sí gbódù. Nígbà tí ní alẹ́ ọjọ́ tí a fẹ́ lọ sí gbódù ifá ẹni yẹn, gbogbo wa ò lè kọ́ ifá. Tí gbogbo wa bá kọ́ ifá, ta ló fẹ́ mọ kéèpà? Ká pé gbogbo wa gbé egúngún, ta ló fẹ́ mọ ó tẹ̀lé egúngún lẹ́yìn? Ta ló fẹ́ mọ kéèpà lẹ́yìn egúngún?